Young water. Young water. Ah, what you want, boy? Ọmọ dáadáa ni ẹ́. Ah. Jaco. Ah? Adamu. Ọmọ dada. Ọlọ́mọ dáadáa ni ọ́. Ó lè ṣe jákujàku mọ́. Bẹ́ẹ̀ ni ọmọ dáadáa ni. Mi gbọ́. Dáadáa di jákujàku. Ah, irọ́. Ah, méjèèjì bí bò. Ah. Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ mọ́jà. Mi gbọ́. Ẹ ń ṣeré. Ah, eré ìdílejù tèmi. Ó ti lejù tèmi dákun. Mọ́ ẹ̀mí lé mọ̀. Ó ṣeun, ó ti tó. Kindly subscribe to our YouTube channel, Yoruba Pikin, and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Ọmọ Yorùbá lèmi o.